aru lo ta fe lo berebo to ba de ti ya to ba ti ya bayi afi ka so fara lu nkan ti egbe wa ti se ni joba ki awon to fe dipo gomina mu ka won na fira won han araalu to ba ti se lu okere ni papa julo ni le America job interview na ma npe tori wa campaign wa so iru eyan to je wa de sose to ti se wa so nkan to fe se to ba debe ni la won ma fi pe ni job interview ete mi na wa se leni ona meta lo pin si mo fe so iru eyan ti mo je nu oselu ati bi ta tin babo mo fe so nkan ti emi na ti se gege bi ipo ti won yan mi si ti mo nlo lowo lowo bayi ati ibi ti mo fe gbe egbe wa lo tin ba ti je gomina lagbara olohun eje n fi dai loju o eje n fi dai loju e ma seye meji o lasu yusuf ni gomina o mo so ko nse ti igberaga nitori pe o ye mi egbe yi ye mi ijoba ti mo fe lo ye mi te ba de wo dada awon oloyibo ma npe kini kan ni curriculum vitae iyen ni cv inu gbogbo awon to ndije losun leni emi ni mo senior won o ejo onilu e ma lulu rara we are all live idire o mo ti dibo ninu egbe ni igba meta 2007 2011 and 2015 eti o ti e wa kain lara oni pe ipo ti mo wa yi nisinsin yi idede osun won ipo president Nigeria ni tori gbogbo awon ti an dibo kaakiri Nigeria ni an dibo yan mi ti mo fi je deputy speaker mo fe ko ye wa dada ko nde ise ipo ti eyan jade labe iyawo e ti o wa ni o ma soje kapo ti kan mi mo de mo pe ipo yen igba t'Olorun fi da mi lola ni ona to gba aye mi awon kudie kan wa lawon asiko kan sugbon lona ibi to ye mi mo fi pin egbe le mo de mo pe loni ti a ba wo ara wa wo dada ipo yi mi o si lo gbogbo aseyori ti national assembly ti n se lati bi odun meta seyin iwaju ni mo wa nbe papa julo ma so eto se pataki ju nbe ni odo president Buhari lowo lowo bayi ani iwe ofin ti asese tun ko ona merin dilogun lo pin si ara eni eti honorable ati president Buhari to buwolu lenu jo meta eti won pe ni pe kokereju lati dibo kokereju lati iberebo ko kereju lati dibo ko de kereju lati berebo not too young to run emi gege bi omo egbe ti mo wa lati pile osun ti mo de je omo yin emi ni alaga eto bi won se tunwe ofin Nigeria ko ninu ile egbe House of Representatives te ba wa ni ewu oteru ete aba fe fi tan lo lo mu eti yo tun se mo fun yin lati odun meta seyin emi ni alaga eto isuna kiko ni le House of Representatives lati 2016 mi o re pe won le ko budget Nigeria ti o ni soruko ati signature mi nbe tin ba wa nbere gomina I'm the most qualified and I'm the most presentable, respectable, a gentleman to the core. Ẹ mọ̀ jẹ́ ká sira wa gbọ́.
inu mi de dun se gbe yi to re pe gbe yi lo gbe mi dide lodun 2007 egbe yi lo gbe mi dide lodun 2011 egbe yi lo gbe mi dide lodun 2015 a ti e ranti mo ni pe ni odun 2007 e lo yewo dada emi ni ibo mi daju ni gbogbo ipinle osun tori odun meta osu mejo la fi si ejo lori pe ka le ri gba pada tori ni jo na lohun mo wole ni nti a pe ni ekun idibo ward ni 23 ninu 37 I won in 33 wards out of 47 wards of my constituency and I had 39,000 votes as against 47,000 given to my opponent and it was very very sad but adupe leni boya tori kele yo fi le sese ina lolorun bi wa fa seyin die ti e ba de tu gbagbe ni odun 1999 gbara ti a wole ni joba by July that year I became the secretary the caretaker secretary of Alliance for Democracy in the state and I was the secretary of the committee that supervised the congress of the state and eventually became the public secretary of Alliance for Democracy for the next 3 years. So emi egbe yi ni mi emi mo wa lara awon to le pitan egbe yi e ta de nse lowo yi ki omo ba kan ma binu odidi oju odun meta si meta atabo ni awa merin kan emi fun rara mi omo ba famodun uncle Timak ati ore mi to ti fi wa le nsin fatai di ekola la fi se meeting ile wa lodun meta atabo pe gbogbo nti o ba gba la fun ikanu wa lo gbodo salaga egbe ti an ba nse omo ba famodun mo kin ku orire o mo ro pe nkan ta se pade le lori njo na lo mo ro bo yori si rere E to tu jobe ni odun 2014 December ti a fa se convention Labuja won wa pe ipo ex officio fun wa Losun state emi ati gomina wa ti mo fi towo daruko won I always describe the governor Ogbeni Rauf Adesoja Aregbesola governor Aregbesola is three things to me. One is my brother and my senior brother for that matter. And he's my very close friend. And I doubt whether there is anybody seated here today that is as close to Aregbesola as Lasu Yusuf. There can never be any. And thirdly, Aregbesola is my confidant. Moni Mondro, the judge government, I know some people say to Lasu ni ho se. Ijo e no ni wa saye emi ni gomina o se temi won wa pe ex officio fun wa emi ati gomina joko lasun ta ni ka bi se ex officio awa dale lori honorable salisile emi ni mo pe salisile jo na lohun pa ti fun ex officio nti salisile so fun mi ni pe lasun e se daada alaga ni mo fe je se se pe ti dogbo ye alaga lori mi mo ni o je wa gba yi na loni honorable salisile is the secretary of the party and that is one of the reasons why I said there is no way he will have to support me laarin emi ati senator bayo salami ọkan lára àwọn ọ̀gá ẹgbẹ́ wa láàrin èmi àti senator bayo salami ọ̀kan lára àwọn ọ̀gá ẹgbẹ́ wa ẹgbẹ́ mi gidi àwa la fi senatorial leader central sílẹ̀ àwa méjèèjì yẹn náà ni mo kí ẹgbẹ́ mi honorable adelakun kẹ́ ẹ fi lè mọ̀ pé àwọn tó ń ṣàkóso ẹgbẹ́ yìí ọ̀tọ̀ pé àwọn tó jẹ́gbọ́n mi wà ńbẹ̀ àwọn tó jọ́rẹ̀ mi wà ńbẹ̀ ẹgbẹ́ yìí dẹ̀ ni mo gbé ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ni mo ti ri nkan ti o je pe kanika o se egbe yi ni egbe ti mo yan layo lati kekere
mo ti ri nkan to le mu mi kuro nbe lawon asiku kan sugbon mo so